ni a fe soro nipa aisan ti won pe ni ogbe inu eyi ti awon eleyinbo pe ni osa kini ohun ti a le se lati dena ogbe inu ogun wo la le lo ti ogbe inu yi ti o ba ti wo inu eniyan tan nje ona abayo wa abi ko si ona abayo iwo ogun wo la le lo ti ogbe inu yi yo fi fi wa sile ti ko fi ni mu eniyan mo patapata e je ki a gbo oro lati enu alejo mi ni iya afin ibrahim omo mi lati kaboli ni ile togo eyi ti won fidi kale ka si oyo alaafin papa julo awon tun ni iya gbogbo ewegbe mi of oyo alaafin mo kin yin olotu gbogbo arun ni arun ti oni gbogun olohun ni fin mu wa lori ogbe enu ti awon elebo npe ni osa arun yen o pin si orisi meta ona ti arun yi ngba ti fi wonu ara omo eniyan ona to po ni gege bi awon baba wa ti se so won ni omi ti o ba to nkan la re lasi arun yi arun to po nta ni to si je pe awon ti a fokan si ohun lo fa arun yi akoko ndan awon baba wa nti won je njon ko la nje nisin ka ti be wo mo kiti le toko a ni fi omo wa so elomi awa la se ya omo wa arun yi koko bere ni bi awon ta fi njeun bi ta ti njeun la arun yi ti koko bere aja ti bi kan wo ti a ba lo la eyin ero ilota yo se shaka shaka igba ta ba lo ta lo yo mo je iyi ti nje nbe ibo lo nda si to gaga mi mo se so le kan pe omi ti o to nkan ohun la re lasi a wa le fi owo lo ta nawo bi ko loju tun ti a le fi owo lo ta re eyin eniyan mi e je ki a da abobo emi wa ki ilera to po ko le ba po ni ara wa ni titori wi pe okan wa ti nbe ninu ara wa fuku o wa loto edo o wa loto fuku da duro edo de da duro be na pelu ni okan duro ni arin won sugbon okun emi omo eniyan eyin lo wa o wa leyin fuku ni ati edo eja ma wo ti a ba dide nisin pe boyori fo wa alogun inu lo nlo ibe ni o ti sise ko to pada si ori arun ti a npe ni osa yi arun kan to se wi pe nta nje lode oni ohun lo fa arun osa tori wi pe kini ta ba lo ta olo yan ma je die inu omi obe atata lo atayin ibe ni o ma je si awa eniyan wa ta ba ti gbe ata lati idi ero sururu lada si ori ina ko ye ki a mo se be ta ba ti lo ta a koko gbe ata yi kale na yo sinle die fu bi owo iseju marun a wa yo ata yi si ori ina ta ba ti yo si ori ina a fi owo fa gbogbo egbegbe re ti ata wa nbe yen eyin le ja ti bi kan kiyesi omi ti o kun sale yen a ri wi pe idoti kekeke kan yo mo wa ni isale re e dakun e je ka mo da iyenu ina owo a ni wa ti pelu ogo olorun a ni feru wa soyan a ni deru aruka sebe owo to ba segun si ohun ni ma je bere gbogbo wa la je won mo lagbare eledumare iyen kan se bayi wa yi o gege bi mo ti so le kan bi pe omi to ba mo won la re la si ko si ba se le se ta fi ni lo ero lati fi lo ata sugbon e je ka ma yo ta ba ti yo idoti to ba kun sale eje a ma danu
awon baba wa moni moni moyan moyan won ni owo ta kuku fi ra eko ni koni je ka so eko nu ti a ba nse amojuto yi ka wa tun ma gbianju wi pe an da ta isori na ki magi ko ma tele niwon iru se koko ninu obe tori pe iru o ma pa gbogbo oro ti ba nbe ninu irin ewo for example iru bo se ri yin ti e ba fe mo bi iru se ri te ba gbe omi ewedu kanu to mi yen ba ti wo ebu iru si e ri pe o ma o su bi kan so obe atala se ni obe ko be yi ta ba se boye wedu boye fo e je ka ma lo iru wo oro pelu re a lo ero ata lati fi lo ata sugbon e je ka fi idabobo si ori re e ma je ka kan gbe ata ni di ero ka wa da si ori ina awa la se ya omo wa a ni feru wa a ni fi soyan lola lawura bi yi to tun pelu re to tun ma fo gbe nu ta n pe ni osa yi o ni ice block elomi kundo block gan o le ma je block bi gba te yan mu gari e ma wo gege mo se so si waju okan arin lo wa fuku o wa ni bi foran ha edro o tele fuku ni o edro yen to ba ti si bayi yo ma cover okan to ba ti si bayi yo ma cover okan e wo to ba ti je pe nkan kan ba pinchi fuku yen yo ma affect edo ma affect okan yo wa di egbo yen wa ni sanboro se ri okun emi eyin lo wa so ti egbo ba ti wa nbe te ba ti le fe logun te ba ti logun bayi e ba ti logun bayi isale ni omo lo se mo pe okun ti ri o lo lonu fun so kini koko ti mo fe fayo ni wi pe e je ki a da abobo emi wa lori omi tutu ati ice block ati nkan dudun ni mimu e je caution ara wa tori pe awon ta nje lodi oni o nfa osa ara re ni magi ko gbudo poju ara re ni minira ko gbudo poju so awon nkan yi to ba ti n poju ti egbo kinkini to ba ti n be ninu emi ti nkan yo mo ran yo mo ran yo mo ran bo ba se ran yen bo ni o mo fe si ni o mo tobi fuku edo ko si protection kankan fun ju omi onje ati ifokan bale lo ati kidirin yi mo se idamu fun won iyen kan be olohun pupo ani baraye fowo ti awa la se ya awon mo wa lagbare eledua awon kan ni tebi ba payan asa ma moyan e ma je ka gbe gegele lori gegele ta ba n gbawe awon baba wa ma n gbawe 41 days won ma n gbawe 21 days e bi ko lo ma fa osa egbo ti wa nbe ohun lo ma fa osa yin so ti o ba wa ri bayi oda bayo nbe se mo pe ta ba mu mi yo ma lole sugbon kankan be ta le lo to se wi pe yo ma met mo ibi egbo yin ti egbo yin o si san ti o si ni moyan mo lagbara eledumare osa kuro nbe lagbara olohun nkan ta le lo fun ogbe enu ti se osa opo akoko na e wo epo orombo ko gbudo jera a fun a yo koro re a wa sa yo gbe to ba ti gbe tan a da sinu odo a gun a gbe lo di ero
a lo lo ta ba ti lo to ba kuna tan a te ifa kan le lori a wa ba ifa yen ni gbolohun o ni oruko ti egbo nje ta ba ti da ko re fun pelu ogo olohun yo kuro nbe tori wi pe egbo oloko iko oloko osa mo fa iko a ma fa asma ti egbo yen ba ti po mimi yen o ni step down mo yo fa iko asma a wa ma wo pe gba ti mo bi omo yen ni kekere asma o mu ko si nkan kan to se egbo ti wa leyin okan re so ta ba ti se awon nkan yi lagbara eledumare o so pada sibi to ti wa ninu ogun sa yi ndo ni irele yalode iyalode fufun irele re ewi afin loru irele re mejeji apapo ati irele pin ta ba ti pa mejeji mete tapo ta ba se bo se ye ka se bawo la se se a mu irele yalode a ro mi bottle water nla kan yokun a da sinu bucket kan ko gbudo ju be lo e ma fokan ba mi lo a wa mu irele yalode a sinu a ko si irele wi a fin loru a sinu a ko si ta ba ti ko si tan a wa irele pin a ko si o je meta ade fun wa gati kan ta ba yo o ma dabi omi ti olokun a wa yo ta ba ti yo gbogbo ta ko si a danu ta ba ti yo tan a wa ro si inu go a wa pe gbolo nkan si wi pe iyalode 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 a da ko re ewi afin loru ewi afin loru ewi afin loru a da ko re ewe pin ewe pin ewe pin ipikupin lo pin aje ipikupin lo pin owo ipikupin lo pin arun arun bayi tin be lara alagbaja omo alagbaja mo fe ko kuro nbe ijo kan na ni o lo tan lagbara lowo olohun yo kuro nbe e se iya afin omo mi eyin ara ile oro le ti gbo yen lenu iya afin omo mi a ni wi ju bayi lo lori eto tewetegbo fotose yi a ni faisan lo gba aisan o ni se wa o.